ilẹ̀kẹ̀ tó já. Ó dọwọ́ òwú ẹ̀ràn, ilẹ̀kẹ̀ tó mọ̀mọ̀ já o. Ó dọwọ́ òwú ẹ̀ràn. Ọ̀rọ̀ àṣà yìí dùn wá lọ́kàn, ayé ẹ bá wa ṣe kó yanjú. Ilẹ̀kẹ̀ tó mọ̀mọ̀ já o. Ó dọwọ́ òwú ẹ̀ràn. Àṣà àtẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá ti fẹ́ sọdànù, gbogbo ẹ̀ ló ti fẹ́ máa kú. Àwọn ohun àmúyangàn nílẹ̀ Yorùbá láyé àwọn bàbá wa ni ò fẹ́ sí mọ́. Elédùmarè ọba wá bá wa táyé wa rọ bí agogo. Gbogbo ọmọ Oòdùà nílé lóko lọ́nà ọjà o. Ẹ má sàsùnpiyè rárá, ẹ jẹ́ àpawọ́pọ̀ kájọ gbásà àtẹ̀dẹ̀ wa lárugẹ. Gbogbo àṣà àtẹ̀dẹ̀ wa nílẹ̀ Yorùbá ló pegedé, gbogbo nǹkan Yorùbá ló ṣe múyangàn lájò. Àkàràgbà, àkàràgbà, àkàràgbàǹgbà ní ń gbayì láàrin àgbàdà. Ẹ̀fún òní fún ata, kata ó mọ̀ lè ta. Èdè òní di yọ̀, kí yọ̀ ó má lè dùn. Àwọn àgbà ṣe tán, wọ́n kọ́lé ọgbọ́n. Àwọn àgbà ṣe tán, wọ́n kọ́lé ìmọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n kọ́lé òye. Ó wá dorí ọ̀rọ̀, wọ́n lọ́rọ̀ ònílé. Ẹ rojú ayé àbẹ́ òrí. Èmi àgbàlé akéwì ti dé o. Ojú ọ̀rọ̀ balẹ̀ tásà àràsà. Àfokò ọ̀rọ̀ dámọ̀lẹ́kùn àríṣe kándú kándú. Ọya ẹ̀jẹ̀ ń sọ díẹ̀ lọ́rọ̀. Ìbọ̀wọ̀ pàtàkì ń bẹ nínú àṣà ilẹ̀ Yorùbá. Ọkùnrin ló ní ìdọ̀bálẹ̀, ìkúnlẹ̀ ní tàwọn obìnrin. Àṣà òdúdú wà gún régé. Àmọ́ ṣá o, àánú ṣe mí láyé òde òní. Àṣà àwọn èbó ti fẹ́ yí wa lórí nílẹ̀ Yorùbá pátápátá. Àsúnmísúnmí ni gbogbo alákọ̀wé ń sọ síyàwó àtàwọn ọmọ wọn. Ẹ jọ̀wọ́ o, ẹ mọ́ ṣe jẹ́ káṣà Yorùbá wo. Àṣà àtẹ̀dẹ̀ Yorùbá dùn yùngbàyùngbà. Ẹ jẹ́ àwo ìwọṣọ wa nínú àṣà ilẹ̀ Yorùbá. Ọkùnrin ló lágbádá, bùbá pẹ̀lú ṣòkòtò tó kún régé. Wọ́n lè wọ kẹ̀m̀bẹ̀ pẹ̀lú ẹ̀wù ẹ̀síkí. Wọ́n lè dé fìlà abetí ajá, fìlà àgọ̀bí gan ò gbẹ̀yìn. Àwọn obìnrin ló ní irú àti bùbá pẹ̀lú gèlè tó kún gẹ́gẹ́. Wọ́n lè lo ẹ̀gbà ọwọ́ pẹ̀lú ẹ̀gbà ọrùn. Wọ́n tún lè lo yẹrí onílẹ̀kẹ̀ ti Yorùbá. Bí àwọn obìnrin bá ko sùn nígbà yẹn, rẹ́gí ló ń ṣe lára abo. Àṣà Yorùbá tako fífi àyálẹ̀ ohun ìbàdí. Ẹranko lásán ló yẹ ká pe gbogbo ẹni tí bá ń dojú àṣà délẹ̀. Bí àwọn èbó bá wọ súùtù, àwa Yorùbá wa gbádá. Bí àwọn èbó bá mu tí, àwa Yorùbá mu kọ́ gbóná. Ṣé bí hot water náà ni gbogbo wa jọ ń mu? Ẹ jẹ́ àpawọ́pọ̀ kájọ gbáṣà àtẹ̀dẹ̀ wa lárugẹ. Gbogbo ẹ̀yin ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ tẹ́tí ẹ wá gbọ́. Ẹ jẹ́ aránra wa létí ọjọ́ ọ̀hún àná. Pé kò sí bí èèyàn ṣe fẹ́ gàgàrà gogoro tó. Tó bá déwájú ọba aládé yóò dọ̀bálẹ̀ gbalaja ni. Àmọ́ láyé òde òní, àwọn ọba ti ń bọ̀wọ́, wọ́n ti ń dìmọ̀ àwọn ọba wa. Àṣà ilẹ̀ Yorùbá ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àpawọ́pọ̀ kájọ gbáṣà àtẹ̀dẹ̀ Yorùbá lárugẹ. Èdè èbó dára ní tòótọ́, ṣùgbọ́n sá, ó yẹ ká lè máa sọ èdè abínibí wa nígbà gbogbo. Kábíyèsí ọba ọ̀nìrìṣà olórí aládé gbogbo.
Ọba Ogun wusi ẹni itan. Ọja jadi second. Ọpọ olori Meriam oloruko mama mi. E dakun ejọwo. E ba wa so fawon ijoba. Kan ja mo so ede abinibi wa lenu se ijoba. President Bola Ahmed Tinubu omo olodo de. E jọwo o. E ba wa so dofin. Kale mo so ede abinibi wa lenu se ijoba. Atawo omo ile iwe e ba wa ya awon ojo kan ara oto si kale ma fi so Yoruba tata agbese tan o relu daro aluko mi se tan relu kosun leke leke mi se tan o relu kefun mo se tan mo rele baba to bi mi lomo nje tan ba wa bi yin lere wi pe ta lo nko ni ewi late kan agbale akewi le mi je emi lomo ba ngbo se ti mi ede ota fasoro kenu e bole emi lomo ede mo ku arogun ajilala oso ajifojo gbogbo dara bi tegbe emi lomo arun gbadu lalu omo arun guguru wole ede ko wa ni re ni dedede ka mo le dilu ede afi ti mi la gbodo ya ore mi ko re mi won dagba lele emi lomo ile agbagere lede bari lola ni mi o elegba ni olope emi lomo epo ba nkare le mo di aruka emi lomo se ni won o se ni ni ma bire sanu bole obuko ni ya mo de lara biran baba ti won ba npon be ni laje egunle omi ni won fi npon ti baba to bi won lomo biran baba temi ba npon be ni laje egunle epo ni won fi npon ti baba to bi mi lomo emi lomo agunyan pupa falejo pupa lori eni pupa ipade iwadi wo bi ojoro awala la shawa o awala le dewa awala le dewa o awala la shawa asa yoruba ko mama ni baje o awala la shawa awala la shawa o awala la shawa o awala le dewa awala le dewa o awala la shawa asa yoruba ko mama ni baje o awala la shawa